Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo fi gbọ́ l'Ọlọ́run ọba gbọ́lọ́ àpọ́nlé. Gbọ́lọ́run t'Ọlọ́run jùlọ mo fi kí gbogbo ẹ̀yin Mùsùlùmí òdodo. Ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè. Mo fi kí gbogbo ẹ̀yin adáhun ṣe pátápátá. Ìké Olúwa ògoluwa. Ìbùkún Olúwa kan bá gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ lápapọ̀. Èmi ọmọ yín náà ni o, ọmọ ọ̀dọ̀ àgbà. Ònà mo tún dé lónìí. Èmi ní ìmọ̀ wá. Ẹ̀yin ilé ò mọ rí mi láṣẹ Ìdùmàrè. Ìkọ́kọ́ wẹ̀ kí kọ́ ìjò lẹ́sẹ̀. Ẹ̀yin ènìyàn mi kí ni mo bá yín mú wá ní òní. Mo bá yín mú iṣẹ́ kan tí à ń pè ní àmúdó. Mo bá yín mú iṣẹ́ kan wà tí à ń pè ní àmúdó. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń bá mi sọ̀rọ̀ lábẹ́nú wípé ọmọ ọ̀dọ̀ àgbà ẹ fún wa ní àmúdò ẹ fún wa ní àmúdò. Ṣùgbọ́n mo ní ìlé fún wọn wípé àmúdò ń ṣe tó dáa. Ṣùgbọ́n mo tún wá rí wípé púpọ̀ nínú àwọn èèyàn náà ti pè mí fún pé àmúdò àmúdò nítorí pé wọ́n rí pé mo fi oògùn ìfẹ́ràn obìnrin kalẹ̀. Ẹnìkan ló wá bá mi sọ̀rọ̀. Ó ní wípé òun fẹ́ èèyàn òun fi ọmọ kan àwọn ti jọ wà. Òun ti nágbára òun ti nágboro fún un òun ti ná gbogbo ọwọ́ fún un. Kán dóra wọn kò mọ̀ gbá o. Kán dóra wọn kò ní gbà kán dóra wọn. Owó lásán ló kàn fẹ́ mọ gbà. Ló jẹ́ kí n wá fún ẹni náà ní oògùn àmúdó kan tó sì ṣe tó sì bá ń bẹ̀. Mo fi wá ní a kí n ya wulẹ̀ yọ̀ǹda ẹ̀ fún ọmọ aráyé. Kó lè jẹ́ àǹfààní fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo èmi ọmọ ọ̀dọ̀ àgbà ní òní. Ẹ̀yin tó bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ YouTube channel mi yìí ẹ máa subscribe. Àkọ́kọ́ ìmọ̀ràn mi fún ẹ̀yin ènìyàn ni wípé tá a bá gba iṣẹ́ yìí tá a bá ṣe iṣẹ́ yìí ni wípé ẹ mọ̀ jẹ́ ká lo oògùn àmúdó yìí ní ọ̀nà àìtọ́ ní ọ̀nà tí ò bójúmu. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ ká rántí pé àwa náà ò bímọ tàbí àwa náà ti bímọ. Inú èèyàn ní dùn sí kí èèyàn dá kan kó lo àmúdó fún ọmọ ẹ̀. Tẹ́lẹ̀ mi tí máa fẹ́ fún èèyàn ní nǹkan màá tún sọ̀rọ̀ sí i níbẹ̀ màá jẹ́ kó yẹn mọ̀ wíwò èmi ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká rántí pé àwa náà bí ọmọ. Èèyàn tá a bá lo àmúdó fún ẹ jẹ́ ká rí wípé ó tọ́ sí àmúdó lílò ló tọ́. Èèyàn tí a bá lo àmúdó fún bóyá jẹ́ lówó bóyá ó ti gbowó lọ́wọ́ wa bí ó ṣe ṣẹlẹ̀ sí ẹni tí mo sọ síwájú. Ìlẹ̀ jẹ́ ká lo àmúdó fún. Kò sọ pé ká wá ṣèrú ká àmúdó yìí ká kàn wá ọmọ ìlú lọ ká rọ́bìnrin yìí ká lò fún. Ká tún rọ́bìnrin yìí ká tún dìímú ká wá sọra wa di tọ́ṣà ń fọlò káàkiri. Ẹ mọ̀ jẹ́ ká ṣèyun ká mọ̀ lọ ṣe ẹ̀tẹ́. Ká mọ̀ wá lọ ṣìṣe àní ṣìṣe o. Bó la ṣe ń ṣe òrùka àmúdó yìí. Ọ̀pọ̀lọpọ̀ lèmíràn ti ẹ̀ gbàgbọ́ pé àmúdó ṣì ń bẹ. Àmúdó ń bẹ lára àmúdó tí mo bá fi kalẹ̀ ó jára àmúdó tí mo tèmi gan mọ́ ń lò lásìkò tí fi mọ́ wọ obìnrin káàkiri. Tèmi náà mọ́ ń lò nítorí mi ò lè parọ́ fún yín èmi náà mo dàgbòrò rú díẹ̀ ká sọ òdodo. Lára àwọn òrùka àmúdó tí mo ń lò láti fi do obìnrin tí ó bá gbowó lọ́wọ́ mi tí fẹ́ kí n dóhùn. Lára àwọn òrùka àmúdó kílẹ̀ bá mi wá. Ẹ bá mi wá ewé panupanu mọ́ abo òjọ́ àti ewé panu mọ́ abàfẹ́ òjọ́ pẹ̀lú ewé amúnimúyè kó náà jẹ́ ẹjẹ́ kò náà ẹjẹ́ kó jẹ́ òjọ́. Ẹ bá mi mú odó tó bá mo ti ń gun yan dáadáa. Ẹ bá mi ṣe odó náà sókè ẹ bá mi ha ìyẹ̀pẹ̀ díẹ̀. Ìsásùn táfitán ti fi jóṣẹ́ dáadáa. Ẹ bá mi ha ìyẹ̀pẹ̀ ìdírẹ̀ náà ẹ bá mi ha díẹ̀.
te ba ti ba mi a yepo dire die e ba mi mu awon kan woyi e ba mi lo papo daada e ba mi wa alangba landeri pupon ti o pon daada alangba landeri pupon yi ojo te ba pa na ni e ma lo e ge iru re e fi se gbo kan e wa mu awon nkan te lo yi e ki menu langba yi e ba mi fi oruka oruka elelo meta e ba mi fi si enu re te ba fi senu re ta te ri mo lenu iru te gei na e ki mo e fi si enu re era we mo akisa die era we mo akisa die e wa lo da si e wa lo ri mo ori atan tawon yan gba koja ori atan tawon yan dale si tabi oju ona tawon yan gba koja dada e ma ri saye e ma ji saye ma pe ojo meje ninu e ko to di pe e ma sakie ide to te ba lo ri mole o na ni ke lo yo te ba ti wa yo ruka yi o ti di ise eyan eyin eyan ta nwo mi omo odu agba mo ni e se ma lo ise yi nkan to ke wa nbe ni wipe e kan pere ile ri ruka yi lo te ba ti lo le kan pere ko sise mo ta fi lo ruka mẹ ta yitan in to wa nbe niye e ma ki ruka yi bowo boya e ma mo pogbo lori isi kele kele wipe panu ma bo ki ba bo wijo panu ma ba fi ki ba ba fi fohun ewe amu ni muye o mo bi oni se ko ba mi muye lagbaja o nitori pe yepo dodo lo ni du o yepo du sasun lo ni sun li o ire ire ba ni tatari eja ka tu tole kere eja ka tu si ara oruka yi eja ka fi di omo na eja ka fi di na lowo mu oba da ni waye ngbo tested and confirm ni amudo yi in to wa nbe ni pe e ma ja fi se ewa eto ta ba lo lo fo eni ti o gbowo lowo wa ti o sinu yara wa ta ba ba sun to ba da loju omo na to ba na erepun ni eni ba lo sewon ori ara e lo ba wa o obìnrin tẹ bá rí pé ń gbowó lọ́wọ́ yín bóyá ẹ ó ti wá yàrá ọ̀dọ̀ yín ẹni ó yá kò dá yín lóhùn ẹ̀yin ẹ kúò ẹ wọ yàrá kan lọ kòrúka náà bọ́wọ́ ẹlẹ́fẹ́ lọ tọ̀ ẹ kì í bọ̀wọ́ kẹ gbogbo lò kẹ fi dìímú lọ́wọ́ ó dìgbà lẹ́yìn wákàtí kan ní ètò dákú lójú ẹ̀ inú ọmọ ọ̀dàgbà mo sọ bẹ́ẹ̀ ire o.